pẹlu ehewe lebe ti wa le lo boju ebe lo neni abi wo ti gbagbe fo ni o soju ebi ogoluwa oni itule to ko ma hi odomokurin ikale omanganu rele egun nu bowe ti ho ugba adun wa minute ni o ase samodun asamodun semi emi gigu ninu ola ninu owo anga ti dreamers ikale re ni Likey.